Kí ni yẹn? Kí ni yẹn? Ọ̀kẹ́rẹ́? Ọ̀kẹ́rẹ́. Kí ni mo pè? Ọ̀kẹ́rẹ́. Ẹ́? Ọ̀kẹ́rẹ́. Ọ̀kẹ́rẹ́? Ooo. Kí lọ̀kẹ́rẹ́? Kí ló ń ṣe? Ó ń jẹun. Kí ló sọ? Ó ń jẹun. Kí lọ̀kẹ́rẹ́ ń ṣe? Ó ń jẹun. Báwo ló ṣe máa sọ? Báwo ló ṣe máa sọ? Ọ̀kẹ́rẹ́? Ọ̀kẹ́rẹ́ ó ń jẹun. Ọ̀kẹ́rẹ́ ó ń jẹun. Ó ń sáré. Kí ló sọ? Ó ń sáré. Ó ń sáré? Má ṣubú o, ṣe ti gbọ́? Hàn? Ẹ̀yà wo bí báyìí. Dúró. Ìyanu. Ìyanu. Ọba. Ìyanu. Ọba. Báwo ni? Rárá bí. Kí ló ń ṣe? Wọ́n wá kẹ́kẹ́ Ṣé o fẹ́ràn ẹ̀? Níbo lo fẹ́ lọ sìn? Ẹ́n? Ó yá wá gbé kẹ̀kẹ́ kúrò bí báyìí, má yẹ kó gbé. O ti gbọ́? Ẹ̀hẹ́n. Ṣé kí n bẹ́ẹ̀ gbé? Ẹ́n? Bẹ́ẹ̀ni, Kí ló yẹ kó sọ? ẹjọ́ ìbá mi bẹ́ Kí bẹ́ẹ̀ gbé kí ni? kẹ̀kẹ́ mi. Báwo ló ṣe máa sọ? Ẹjọ́ ìbá mi bẹ́ kẹ̀kẹ́ mi. Ó yá máa bẹ́ẹ̀ gbé.